You're listening to mp3.manijatv.ng. Stay locked in. Muhammad Rasulullah. Sallallahu alayhi wa sallam. Bismillahirrahmanirrahim. Inna Allah wa malaikatahu yusalluna ala nabiyyi. Allah. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Sayyidina Muhammad. Ẹ jẹ́ wí dáadáa. Wa ala ali Sayyidina Muhammad kama sallaita ala Sayyidina Ibrahim wa ala ali Sayyidina Ibrahim fil alamina innaka hamidum majid. Ayo bu Ànábì dáadáa. Allahumma salli ala. Ẹ jẹ́ a jọ wí. Sayyidina Muhammadin wa ala ali Sayyidina Muhammadin kama sallaita ala Sayyidina Ibrahim wa ala ali Sayyidina Ibrahim fil alamina innaka hamidum majid. Ẹyọ kan tó kù rè. Allahumma salli ala. Ẹ dákun ẹ wí dáadáa. Sayyidina Muhammadin. Àmín. Wa ala ali Sayyidina Muhammadin. Ẹ lanu kájọ wí. Kama sallaita ala Sayyidina Ibrahim. Ọlọ́run. Wa ala ali Sayyidina Ibrahim fil alamina innaka hamidum majid. Subhana rabbika Rabbil izzati amma yasifun. Ọlọ́run wá. Wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Bismillahir rahmanir rahim. Wa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Yursili sama alaykum midra wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. Foríjì wá Ọlọ́run. Astaghfirullah العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. Foríjì àṣìṣe wa. Astaghfirullah Ẹlẹ́nu kẹ́wì. العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. Foríjì àmọ́ ṣe wa. Astaghfirullah العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب Ìwọ tó إليه. bá ṣẹ̀ nìkan ni kó dákẹ́. Astaghfirullah Ọ̀rọ̀ ìjọba العظيم الذي لا إله إلا
هو الحي القيوم وأتوب إليه ẹyọ kan tó kù ẹ o. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه Astaghfirullah. foríjì wọ Ọlọ́run ẹ má bínú sí wa mọ́ Ọlọ́run. Subhanallah. ẹ foríjì wá ẹ̀dá tẹ́ ẹ dá wa ló jẹ́ a máa ṣẹ̀yìn Ọlọ́run. Walhamdulillah. a mọ̀ pé yín lọ́ba tẹ́ ẹ dá wa ẹ foríjì wọ Ọlọ́run. Wala ilaha illallah. a mọ̀ pé ẹ tóbi jù wá lọ níyà tẹ́ ẹ lè fi jẹ wá àmọ́ ẹ má fìyà jẹ wá Ọlọ́run. Wallahu akbar. a mọ̀ pé ẹ tóbi jù kó tóbi lọ láyé Ọlọ́run. Wallahu akbar. a mọ̀ pé ẹ tóbi Ọlọ́run ọba wa o. Wallahu akbar. ẹ wí bẹ́ẹ̀ ẹ mọ̀ sọ́bẹ̀ ẹ ṣí ẹ rẹ̀. Wala hawla wala quwwata illa billahil aliyyil azim. ẹ foríjì wá ẹ má fìyà jẹ wá àtàwọn àtọ̀rọ̀mọdọ́mọ wọ Ọlọ́run. àdáda kọ́lékè akáyé òkà àwọn ẹ̀dá tẹ́ ẹ dáa fi wọ́n kí yín Ọlọ́run. wàrídọ́ ànáfọ̀sẹ̀. a kí yín bó ṣe dùn mọ́ inú bó ṣe yọ inú Ọlọ́run. wàsínà tàrí ṣe. àga ìdá àṣì yín bó ṣe fẹ́. dákẹ́lẹ́ máa tẹ̀. apá gbogbo ẹ̀kọ́ a fi kí yín Ọlọ́run. Subhanallahi hina tumsuna wa hina tusbihun. ọba tíyan máa ń jí kí ta máa ń jí kì ẹ̀yin nìkan ni ẹnìkan kò tó gbàgbọ́ ẹ̀ láyé Walawul Ọlọ́run. hamdu fi samawati wal ardi. ẹ̀yin nìkan lọ́ba àṣẹ sánmà àtilẹ̀ ọwọ́ yín nìkan ni gbogbo ẹ̀ wọ Ọlọ́run. Washiyan wa hina tudhhirun. tá a bá tún sùn tá a bá tún jí lọ́sàn-án lóru ní ìyálẹ̀ ta yín nìkan lọ́ba tá a mọ̀ kí tá a mọ̀ kí. Yukhrijul hayya minal mayyiti. torí ẹ lágbára ẹ máa ń yọ òkú látara àlàyé Ọlọ́run wa o. yukhrijul mayyita minal hayyi. ẹ tún máa ń yọ àlàyé látara òkú ẹ̀yin nìkan lọ́ba tẹ́ ẹ lágbára bẹ́ẹ̀. wa yuhyil arda ba'da mawtiha. ilẹ̀ tó ti kẹfun tó ti òkú ẹ̀ sì máa mú rúgbìn jáde ń bẹ̀ Olúwa ẹ wa lágbára Ọlọ́run. kadhalika tukhrajun. Ọlọ́run ní mo lágbára àti lè gbé yín dìde tẹ́ ẹ bá ti kú tán. Subhana rabbika. Ọlọ́run bil izzati amma yasifun. wa salamun ala al mursalina walhamdulillahi rabbil alamin. Bismillahir rahmanir rahim. ẹ má jẹ́ adákẹ́ ẹja máa wí bẹ́ẹ̀. Shahidallahu. Ọlọ́run ọba mi jẹ́rìí bẹ́ẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀. Annahu la ilaha illahu. Olóhun nìkan lọ́ba tóun darí gbogbo ẹ̀ pátápátá òun ò bí mẹ́ni kò bí Wal òun. malaikatu. àtòun àtàwọn màláíkà tá ń bẹ́nu àfihàn Ọlọ́run. Wa ulul ilmi qa'iman bil qisti. àtàwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn ẹ̀dá tọ́lọ́run ọba mi dà wọ́n náà mọ̀ bẹ́ẹ̀. La ilaha illa huwal Ẹ jẹ́ àjọ máa wí bẹ́ẹ̀, ẹ má jẹ́ hakimu adákẹ́. fa'lamu annahu La ilaha illa Allahu la ilaha illa huwallahu la ilaha Allahu jalla jalaluhu la ilaha Allahu jalla kamaluhu la ilaha taqaddasat yasmahu la ilaha wa ta'ala sifatuhu la ilaha tawatarat namahu la ilaha tawatarat anamahu la ilaha fi mulki la ilaha wa fi malakuti la ilaha wa fi jabaruti la ilaha wa fi nasu la ilaha ya kulli huwa Allahu la ilaha Allahu ahadu la ilaha Allahu samadu la ilaha lam yalid la ilaha wa lam yulad ọba Olúwa wa lam yakun lahu la ilaha kufuwan ahadu la ilaha arrahman la ilaha khalaqal insana la ilaha Alama
subhana la ilaha ọba tó dá dúró la ilaha arahamanu ni la ilaha alamaliku rohana la ilaha kọlákọlé ẹ̀ọ́sánà kódà alama olíbàyánà la ilaha arọ̀hìmù la ilaha alimaliku la ṣẹ́gbọ̀nà lálẹ́kò dóso la ilaha asalamu la ilaha alimuminu la ilaha alimuhaiminu ni la ilaha alazizu la ṣẹ́gbọ̀nà lálìjàbáwò ọba olúwa lálẹ́ mọ́tàkàbírù la ṣé bóun lálẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ la ó fún wa lójú wa fi rìnà olúwa mi ò pé ká sanwó ojú tọ́lọ́hún bá sọ pé ká sanwó ojú ǹjẹ́ àti ẹ̀rẹ́ ní tó lè san ó dàtà ò bá lè san ká ṣàbíkì èmi ò ní lè san wó ṣàbíkì tí wọ́n ò bá lè san ó jẹ́ ṣàbíkì tóró fún wa létí a fi ń gbọ́rọ̀ ẹlẹ́dàá wa ò pé ká sanwó etí tọ́lọ́hún bá sọ pé ká sanwó etí ìjẹ́ àti ẹ̀rẹ́ ní tó lè san ó dàtà ò bá lè san ká ṣàbíkì àló tún fún wa láàfin sọ̀rọ̀ ọba tó ní wá ò pé ká sanwó àlálà tọ́lọ́hún bá sọ pé ká sanwó àlálà ìjẹ́ àti ẹ̀rẹ́ ní tó lè san mo ní tá ò bá lè san ká ṣàbíkì èmi ò ní lè san máa ṣàbíkì tí wọ́n ò bá lè san ó jẹ́ ṣàbíkì ẹ jẹ́ ká jọ tẹ́wọ́ ọ̀rọ̀ bàlá kò sí jàbẹ́ ó tẹ̀tí yí èmi ti tẹ̀ tèmi àní bẹ́ẹ̀ ó tẹ́tí yí èmi ti tẹ̀ tèmi àkájọ tẹ́wọ́ ọ̀rọ̀ bàlá Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana Olúwa wa hab lana la ilaha min ladunka rahmatan ya innaka antal wahhab ṣe bówúwẹ́ ló fi wá ayé abẹ́ ọlọ́run dákun má fàyè àwa abẹ́ ọlọ́run dákun má fàyè àwa mo bẹ̀ ọlọ́run dákun má fàyè àwa má fọmọ tí mo bí dààmú mi má fàyà tí mo fẹ́ dààmú mi má fọkọ tẹ̀yìn fẹ́ dààmú àyílá má fowó tá ń ṣe dààmú àwòlá má fìwé tí a kọ́ dààmú àwa dẹ̀ má fi kéwú táwa ké dààmú àwa ó dá gbogbo ẹni tó ń sunkún iṣẹ́ pèsè iṣẹ́ alálùbáríkà fún gbogbo ẹni tó ń sunkún ìwé pèsè ìwé alálùbáríkà fún gbogbo ẹni tó ń sunkún ọmọ
pèsè ọmọ alálùbáríkà fún gbogbo ẹni tó ń sunkún ọkọ. Pèsè ọkọ alálùbáríkà fún gbogbo ẹni tó ń sunkún ìyàwó. Ó yá pèsè ìyàwó alálùbáríkà fún gbogbo wa mọ̀ láwọn sunkún owó. Olúwa wá ṣòwò tí ó pọ̀ fún wàhálà. Owó tí ó kọ́ tá láyàlá. Bówọ́lá Allahu la ilaha illallah la ilaha Allahu la ilaha illallah la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah baynana wa bayna adaina. Ẹ bá wa sọ orúkọ yín, ẹ bá wa lò ó láàrin àtàwọn tó bá wà jà. La ilaha illallah Sufi. Olúwa ẹ bá wa lo orúkọ yín multi-purpose name. Ka comment. Wa bayna kusamaina. Ẹ lò ó láàrin àti àwọn tó ń bá wa jà táwọn ọmọ ọlọ́run ẹ sọ di òkè. Ẹjọ́ di òkè kó wọ́n pa wọ́n. Wasadamania. Ẹ sọ di fẹ́ǹsì láàrin àwọn àti wọn ká Wasitira majuba. Ẹ tún sọ di odi ìsọ́kábù wọn mọ́ kẹwàá mọ́ Wanara náà. muhurikota. Ẹ sọ orúkọ yín di iná ẹjọ́ tó wọn ti Wabaro ni amiko. Ẹjọ́ bá wa sọ orúkọ yín la ilaha illallah òdi odò kó máa dá wọn lọ́lọ́. Atala yasilu ilayna. Torí tẹ́ ẹ bá jẹ́ ó kú aburú wọn ò ní kàn wá mọ́ lọ́wọ́. Olúwa ò tó bá sọ̀rọ̀ kó má kàn wá mọ́ lọ́wọ́. Wala bifi'lin. Tábà pọ̀fọ̀ kọ́fọ̀ wọn máa ràn wá mọ́ Wala lọ́wọ́. bisu'in. Tábà sọ̀rọ̀ bú sínú kádàrá wa orí wọn ni kó ti máa dáhùn. Min yaumina. Táwọn bá ti wá rí wa mú lónìí Ọlọ́run o. Ila legodi. Àwọn èso ara wa náà àwọn ọmọ wa má jà ń Wa lọ mú min láíláí. godina. Táwọn bá ti wá ráwọn ọmọ wa náà mú lọ́la Ọlọ́run. Ila le abadi. Ká má ráwọn àrọ́mọdọ́mọ wa mú ká má rí kú ọ̀dọ́ Fasaya Ọlọ́run. kifika umullahu. Àwọn ọ̀pẹ lágbára àti lè ṣe bẹ́ẹ̀ ni Wa Ọlọ́run. sami'ul alim. Ẹ bá wa ṣe Mi bẹ́ẹ̀ ò Ọlọ́run. ríru Ọlọ́run èyí. Ẹ ká jọ máa wí bẹ́ẹ̀ ẹ máa ṣí ẹ̀ rẹ̀. Ẹ máa ṣí Ọba ẹ̀ tó rẹ̀. tó Ọlọ́run ìyanu. Mìlá 2025 ẹ ṣí ẹ̀ Mi rẹ̀. ò mọ̀mọ́ ríru Ọlọ́run èyí rí o. Ọba tó tó Ọlọ́run ìyanu. Ọba tó tó Ọlọ́run ìyanu. Ìjíǹjì Ọlọ́run mo kọ́kọ́ kí. Ọba tó ń gbọ́ bàdépò mo kọrí kí. Mo wá rí fọ́bà téèyàn ń kọ́ jíkí. Tànáwó méjì sókè tàfi ń kí. Ti dúró ti kúnlẹ̀ ni mo fi kí. Máa tún forí balẹ̀ máa kí. Nítorí iṣẹ́ ọwọ́ rẹ̀ fa kíkí. Òṣùbà mi fọ́bà olóríkì. Táwọn ayé ń kì láwọn oríkì tó fara mọ́ kákì. Subhanaka rabbil haqi. Tabaraka mulal khaliki. A'udhu bi rabbil falaki. Min sharri kullil khaliki. Mo ṣe tó tó Ọlọ́run la fi ń kí. Mo ṣe tó tó Ọlọ́run la fi ń kí. Ọba tó tóbi tó ga jù ní kíkí. Kábíyèsí Ọlọ́run ò tó kí o. Kábíyèsí Ọlọ́run ò tó kí. Àkìbárù Ọlọ́run ni mo ń kí. Mo ń gòdè aláṣẹ́ríkì. Mi ò ríru Ọlọ́run èyí rí. Ọba tó tó Ọlọ́run ìyanu. Ọba tó tó Ọlọ́run ìyanu. Mo ń ṣẹ̀mí Ọlọ́run mo dúró tì. Olóòtú ayé olùfaratì. Aláṣepé iṣẹ́ you are mighty. Ajagun ṣẹ́gun tí kì í ṣe ohun tì. Adánitòní tí kì í panitì.
Adigun aró ọba sáàtì tó ríra. Adigun aró ọba sáàtì. Ọba tó lákàtà tó tún lákìtì. Ẹ má ro kúrò ọba tó kùtì. Ẹ̀dá ló ń gbọ́ Ọlọ́run mi gbòtì. Aṣọ ló ń ṣá orúkọ rẹ̀ sátì. Sẹ́kúndẹ̀rìn mo kí olùdúró ti. Fẹ̀yìntì fẹ̀yìntì ṣebí wọ́n mo fẹ̀yìntì. Láǹtì láǹtì mo bá gbòòrè láǹtì. Ayé mi bá ń dára láì lu jìbìtì. Tòrọ́bà tó ń dáni láre mo fẹ̀yìntì. Ọ̀tá tó fẹ́ ráre lójú àti. Èmi á máa gbádùn lọ títí. Mo lọ́lọ́run tí kì í dojú tì. Àwọn tó bá máa lólùfẹ̀yìntì. Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ọba tó tó Ọlọ́run ìyanu. Ọba tó tó Ọlọ́run ìyanu. Kábíyèsí mo kálàáfin lọ́run. Ọba aláṣẹ láyé àti lọ́run. Kò mọ̀ sí irú Ọlọ́run àfọlọ́run ajásàláwò. Kò sẹ́ni náà tó tún lè tọ́lọ́run. Lẹ́yìn Ọlọ́run mi àyàfọlọ́run. Apàṣẹ nílẹ̀ yìí apàṣẹ lọ́run. Asọ̀rọ̀ mátàsé máa lọ lọ́run. Ó dókè méje ẹwà mi Ọlọ́run. Ilẹ̀ jẹ́ méje èèmọ̀ lọ́lọ́run. Ọjọ́ ayé wa méje ẹ̀wọ̀ lọ́run. Tàwáàfù méje là ń ṣe fọ́lọ́run. Méje sàfámàrí wà tọ́lọ́run. Òdòmọ́ Ádámọ̀ okùn wá lóhùn. Alódòmọ́ Ádámọ̀ okùn wá lóhùn. Ṣùgbọ́n kì í tó gbébé lé oorun. Àyìnlá mojúbà fọ́lọ́run. Àyìnlá mojúbà fọ́lọ́run. Kò sẹ́ni tó ní bùkátà tọ́lọ́run. Ilẹ̀ pẹ̀lú ẹ̀kún rẹ̀ tọ́lọ́run. You're listening to mp3.manijatv.ng. Àwọn èèyàn tó wà níbẹ̀ tọ́lọ́run. Àwọn òkè tó wà níbẹ̀ tọ́lọ́run. Àlùjọ̀nú tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹranko tó wà níbẹ̀ tọ́lọ́run. Gbogbo ẹyẹ tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni lówó tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni tí ò ní tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni kọ́lé tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni tí ò kọ́ tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni bímọ tó wà níbẹ̀ tọ́lọ́run. Ẹni tí ò bí tó wà níbẹ̀ tọ́lọ́run. ó dá mo rọ́pẹ́ dá èmi máa bọ́ lọ́hùn. Mo rọ́pẹ́ dá èmi máa bọ́ lọ́hùn. Èmi ò jẹ́ sọ pé kò sọ lọ́hùn. Mi ò rí wọ́n lọ́hùn èyí. Ọba tó tó Ọlọ́run ìyanu. Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Ó yẹ wí dáadáa. Wa salamun ala Mursalin ẹ ṣeun. Walhamdulillahi rabbil alamin. Ó yẹ bá ń gbé subhanallahi mil mizani. Ẹ wí dáadáa. Walhamdulillahi bil alamin. Àwa yìnyín Olúwa. La ilaha illa Ẹ jẹ́ àjọ wí mọ̀mọ́ sírú Olúwa. Allahu akbar. Nígbà tá a wáyé aráyé wá Subhanallahi bil alamin. Àwa yìnyín Olúwa. Walhamdulillahi Ẹgbóhùn sókè kágbọ́ lọ́hùn tóbi. La ilaha illa Ẹ jẹ́ àjọ kí kò mọ̀mọ́ sírú Olúwa. Allahu akbar. Ẹ̀gbọ́n náà kí láwa ṣe níbí. Subhanallah. Subhanallah. Àwa yìnyín Olúwa. Walhamdulillahi. Ẹ jẹ́ gbóhùn sókè ká gbọ́ lọ́hùn tóbi. La ilaha illa Ẹ jẹ́ ayọ̀ kí mọ̀mọ́ sírú Olúwa. Allahu Ṣé akbar. bẹ́ẹ̀ mọ̀ pa wáyò bò mú wọn mọ̀ ní Subhanallah.
jẹ́ àjọ kí ẹ mọ̀mọ́ sírú olúwa. Allahu akbar bele alimi. Ẹyọ kan tó kù rè. Subhanallah. Subhanallah. Àwa yìnyín olúwa. Wàlé amúdólé. Ẹ bá mi gbóhùn sókè ká gbọ́ lóhùn tóbi. La ilaha illa. Ẹ jẹ́ àjọ kí kò mọ̀mọ́ sírú olúwa. Allahu akbar bele alimi. Subhanallah. mímọ́ mímọ́ yín ọlọ́run akíyín ayìyín ọlọ́run. Wa bi amudihi. olúwa ayìyín agbógo àti mímọ́ fún yín ọlọ́run. Adada kọ́líkì. aka gbogbo iye òǹkà àwọn ẹ̀dá tẹ́ ẹ̀dá èyí tá a mà àtẹ̀yí tá a máa fi kí yín ọlọ́run. Wàrídọ́ nafsi. akíyín bó ṣe dùn mọ́ yín inú bó ṣe yọ yín inú ọlọ́run. Wàfinata àríṣì. Olúwa gba ọpẹ́ Wàmídàdà wa Ọlọ́run. kalimati. ẹgbẹ́ yín wọ ọlọ́run ọba wa o. Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Ọlọ́run. wa salamun Ala al-mursalina. Wal hamdulillahi rabbil alamin. Bismillahirrahmanirrahim. Ẹ jẹ́ Wa àtúnjọ máa anatil wí bẹ́ẹ̀. wujuhu lil hayyil qayyum. Wa qad khaba man amala zulman. Wa man ya'mal minas salihati wa huwa mu'minun fala yakhafu zulman wala hadima la ya hayyu ya qayyum. Wala La ilaha illa. ọ̀kan lọ́lọ́run. Ya Hayyu ya Qayyum alala. Ọlọ́run tí olórogún. Ya Hayyu ya Qayyum alala. Olórogún kò lọ́ba kan. Ya Hayyu ya Qayyum alala. Kò bí mọ́ ẹnìkan òbí. Ya Hayyu ya Qayyum alala. Kò láfiwé ọ̀gá ògo. Ya Hayyu ya Qayyum alala. Ẹ jẹ́ ká ṣàzíkìrì. Ya Hayyu ya Qayyum alala. Ẹ jẹ́ ká ṣàzíkìrì. Ya Hayyu ya Qayyum alala. Káwọn ọkùnrin yóò ṣàzíkìrì. Ya Hayyu ya Qayyum alala. Káwọn obìnrin yóò ṣàzíkìrì. Ya Hayyu ya Qayyum alala. Ọba Ọlọ́run tí olórogún. Ya Hayyu ya Qayyum alala. Kò lórogún kò lọ́ba kan. Ya Hayyu ya Qayyum alala. Kò bímọ ẹnìkan òbí. Ya Hayyu ya Qayyum alala. Kò mọ̀mọ́ láfiwé ọ̀gá ògo. Ya Hayyu ya Qayyum alala. Oyigiyigi ọba ọlọ́lá. Ya Hayyu ya Qayyum alala. Ọba mo ṣe yìí náà ta ló fẹ́ bí mi. Ya Hayyu ya Qayyum alala. Actually kábíyá ò sí ọba olúwa. Ya Hayyu ya Qayyum Obviously kábíyá ò sí ọba olúwa. Ya Hayyu ya Qayyum alala. Ṣẹ̀gbọ́n gbẹ́gẹ́dẹ́ bóun ni mo sọ wí. Ya Hayyu ya Qayyum alala. ni Musa wí ni Isa wí. Ya Hayyu Ya Qayyum alala. òun náà ní Muhammad wí. Ya Hayyu ya Qayyum alala. Ó dáná kọ́ lọ́hùn wọlá Musa. Ya Hayyu ya Qayyum alala. Tó bá wọlá Musa kó tún wọlá Isa. Ya Hayyu
yóyá akọyọ ọmọ àlàlà. Ó yá náwó sẹ́ni tó yòókó tìyẹ. Yá yóyá akọyọ Sọ fún wípé àdáwọlé ẹ jẹ́ kó yọrí. Yá yóyá akọyọ Ẹ tuntun wí àdáwọlé ẹ jẹ́ kó yọrí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ẹni bí tó kù sí bá ẹ̀ tún bẹ̀ ṣe. Yá yóyá akọyọ Ẹ tún sọ pé èyí tó ti dára kó mọ̀ bàjẹ́. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ó ti lójú rí kò lójú mọ́. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Àmì kọ́lọ́hún mọ́ fi kàn mí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ó ti gbọ́rọ̀ rí kò gbọ́rọ̀ mọ́. Yá yóyá Yàtọ̀ yóò mọ̀ àmì kọ́lọ́hún mọ́ fi kàn mí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ó ti rí ṣe rí kò rí ṣe mọ́. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Àmì kọ́lọ́hún mọ́ fi kàn mí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ó ti sàṣà látúrí kò lè ṣe mọ́. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Sọ pé kọ́lọ́hún mọ́ fi kàn mí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. láburú kan ò ní ṣe mí. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Mímí kankan ò ní mímí. Yá yóyá Yàtọ̀ yóò mọ̀ àlàlà. torí mo ti bọ́ lọ́hùn dúró. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Àtẹ̀yàn bá dẹ̀ bọ́ lọ́hùn dúró. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ó dájú kò mọ ní ìjòkun òfo. Yá yóyá akọyọ ọmọ àlàlà. Ìlà ìlà òyà àlà ó máa yá. Yá Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabiyyi Muhammad. Ká tuntun wí àlà ó máa yá. Yá Rabbi Muhammadin wa Sayyidi Sadati Nabiyyi Muhammad. ẹ̀lànà ẹ̀wì àlà ó máa Allahumma yá Rabbi. salli ala Muhammad. Ajabu kọ́lá wa sayyidi sadati Nabiyyi Muhammad. As-salatu Wa salamu alayka ya Rasulallah. As-salatu wa salamu alayka ya Rasul. Annabi Muhammadu Ya Rasulallah. Ahmadu Ya Rasulallah. Amidu Ya Rasulallah. Taha Ya Rasulallah. Yasin Ya Rasulallah. Annabi Mudafiru Ya Annabi Rasulallah. Muzammilu Ya Rasulallah. Rasulullahi Ya
وسلام عليك يا ẹ bá رسول mi yòókù ànábì. يا رسول ẹ yòókù Muhammad. يا رسول ẹ yòókù ànábì. يا رسول bẹ́ẹ̀ inú mi dùn. يا رسول àṣà bàbá aláìlá. يا bàbá mà رسول ní ẹ yòókù ànábì o. يا ẹ رسول bá ti yòókù ànábì. يا رسول inú mi ò ní dùn o. يا رسول ẹ bá yòókù ànábì. يا رسول ẹni dáadáa lọ́la. يا رسول ẹni tá a gbadé fún. يا رسول ẹni tá a rán níṣẹ́. يا رسول ẹni tá a rán sáyé. يا kó fún رسول wa lè kẹ́ fún wa. kó fún wa jáàánú fún wa. kó wá já foríjì fún wa. يا رسول Ànábì Muhammadu. يا رسول Ànábì Muhammada. رسول الله Àyídùn. يا رسول الله Mahamudun. يا رسول Ànábì Hamidu. يا رسول Ànábì Nasiru. يا رسول Sọ́wọ́n Mansuru. يا رسول Àyídù Ọlọ́run. يا رسول Òun làánú Ọlọ́run. يا Kò رسول ní kó sùn Ọlọ́run. يا Kò رسول ní tìjú Ọlọ́run. يا رسول Ní agbádé fún. يا رسول Ṣòun ládé kí lékún. يا رسول Òun ní ewa mi rí. Ànábì lọ́pẹ́ yẹmi. Ṣé òun la rí ṣe kọ́lá? Ànábì lọ́lá súnkàn mi. Ànábì lọ́lọ́hùn kẹ́mi. Ó bá fẹ́ kọ́ lọ́hùn kẹ́. Sábà yóò mọ́ ànábì. Òun àánú Ọlọ́run. Sábà tí yóò mọ́ ànábì. Ànábì Muhammadu. Ẹni Ọlọ́run kẹ́. Ìkìlẹ̀ ló. Ṣé mo mú kúta àrò? Ya Rasulallah. As-salatu wasalamu alayka ya Rasulallah. As-salatu wassalamu. alayka ya rasul Ẹ̀tún yóò mọ ànábì. Ẹ yóò mọ ànábì. Nílùú Europe yóò mọ ànábì. Láti UK yóò mọ ànábì. Manchester yóò mọ ànábì. Southampton yóò mọ ànábì. Láti Amẹ́ríkà yóò mọ ànábì. Láti Amẹ́ríkà yóò mọ ànábì. Àwùjá yóò mọ ànábì. Láti Kútọ̀nù ẹ yóò mọ ànábì o. Kárí Ìbàdàn yóò mọ ànábì. Abẹ́òkúta ẹ yóò mọ ànábì. Ànábì Muhammadu. Ànábì Muhammada. Gbogbo ní ìdílé ìlú. Ya Rasulallah. As-salatu wassalamu alayka ya Rasulallah. as-salatu Wassalamu. alayka ya rasul Ẹ bá ń pè as-salatu wasalamu alayka ya Rasulallah. as-salatu wasalamu alayka ya rasul Ẹ pè as-salatu wasalamu alayka ya Rasulallah. as-salatu Wassalamu. alayka ya Ta ló yẹ ká ṣàṣàlátù fún? Kò sẹ́ni tá ó ṣàṣàlátù fún. Káríọ́lá Muhammadu la ṣàlátù yẹ. Ta ló yẹ ká ṣàṣàlátù
táwọ́sà sàlátù kí ló tẹ̀ ọ̀rọ̀ mọ́ra wọn. káríọ̀lá Muhammadula sàlátù yẹ ló yẹ ká sàlátù fún kò sẹ́ni táwọ́sà sàlátù fún. káríọ̀lá Muhammadula sàlátù yẹ. Assalamu ala Muhammad salamu alayka toha. Salamu ala Muhammad, salamu alayka Gombe salamu ala Muhammad salamu alayka toha. Salamu ala Muhammad, Gbogbo ànábì dáadáa. salamu alayka toha. Téèyàn bá wá sínú ọ́ọ̀lù yìí tí ò bá yòǹbó ànábì àwọn ni kó jáde kí ló wá ṣe níbí. Salamu ala Muhammad salamu alayka toha. Salamu ala Muhammad, Salamu alayka. alayka toha. Assalamu ala Muhammad salamu alayka toha. Salamu alayka ya rahmatan lil alamin. Salamu ala Muhammad salamu. Salamu alayka toha. Ó tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì Muhammad ní tó bá ti ń wí. Tó bá wá yòǹbó ànábì dáadáa, ó ṣeé ṣe ká fọra sí ẹ pé kí ló wá ṣe nínú ọ́ọ̀lù yìí. Allah. Salamu ala Muhammad salamu alayka toha. Salamu ala Muhammad salamu alayka toha. Assalamu ala Muhammad salamu alayka toha. Salamu alayka ya rahmatan lil alamin. Salamu ala Muhammad, Salamu alayka toha. Assalamu ala dorihi hawajisima Muhammad. Salamu alayki rawdo. Salamu ala al-Madina. Salamu ala Muhammad. Salamu alayka toha. Assalamu ala al-ula amanu bihuda Muhammad. Salamun li tabi'ina wa tabi tabi'ina. Salamu ala Muhammad. Salamu alayka toha. ó dá ẹ̀gbọ́n mi náà ta ni ó sì pẹ́ta pàdé kíyàwó wa. Muhammadu òun náà ni ó sì pẹ́ wá. ẹ̀gbọ́n mi náà ta ni ó pẹ́bẹ̀ tàbádé kíyàwó mọ́. Muhammadu òun náà Ni ó sì pẹ́ wá. ẹ̀gbọ́n mi náà ta ni ó gbà wá tàbádé kíyàwó mọ́ o. ṣé má kí ẹ dáadáa. Muhammadu òun náà ni ó sì pẹ́ wá. wá ní Musa Isa ẹ wá ṣìpẹ̀ tàbádé kíyàwó mọ́ rárá àní Muhammadu òun náà ni ó Sì pẹ́ wá. Ibrahim ẹ wá bẹ̀bẹ̀ tàbádé kíyàwó mọ́ rárá àní Muhammadu òun náà ni ó sì pẹ́. Ẹ̀gbọ́n onísàláfí alákìdá ànábìṣà lọ́gá gbogbo wa. Muhammadu lọ́lọ́hun fi ṣàánú wa. Kọ̀dìríyà tó ń lu bàndírì ànábìṣà lọ́gá wa. Muhammadu lọ́lọ́hun fi ṣàánú wa. Tìjàníyà tó ń ṣe àìlàlà
ànábì ṣàlọ́gà gbogbo wa. Muhammadu lọ́lọ́run fi ṣàánú wa. Ẹ má ṣe jẹ́wọ́ ìyà wa lọ́tọ̀ọ̀tọ̀, ànábì ṣàlọ́gà gbogbo wa. Muhammadu lọ́lọ́run fi ṣàánú wa. Sàláfíà tó mọ̀ gé ṣòkòtò, ànábì ṣàlọ́gà wa. Muhammadu lọ́lọ́run fi ṣàánú wa. Ẹ̀gbọ́n Málíkíyà tó ń káwọ́ sílẹ̀, ànábì ṣàlọ́gà lórí wọn. Muhammadu lọ́lọ́run fi ṣàánú wa. Ya Rasulallahi, ànábì Muhammadu. Àmì ò gbọ́. Ya Rasulallahi, ànábì Muhammadu. Ahamadu, ànábì Muhammadu. Mahamudu, Ya Rasulallahi, ànábì Muhammadu. Ẹ̀yọ̀ kò níṣẹ́ ńlá, ànábì Muhammadu. Rasulallahi, ànábì Muhammadu. Rasulallah, ànábì o. Ànábì Rasulallah, Ya Rasulallahi. Tó bá fẹ́ lówó, ṣáàtì òǹgbò níṣẹ́ ńlá. Tó bá fẹ́ bímọ, ṣáàtì òǹgbò níṣẹ́ ńlá. Olóòtú yòǹgbò Muhammad, Ṣéhù Tájù yòǹgbò ànábì. Bàbá Májẹ̀mú yòǹgbò ànábì. Rasulallahi, Rasulallah, ànábì o. Jai, ànábì Rasulallah, Ya Rasulallahi, Rasulallahi, ànábì Ahmad, Rasulallahi, Rasulallahi. Ẹ̀yọ̀ gbógun ọmọ láti UK yòǹgbò ànábì, Amẹ́ríkà yòǹgbò ànábì, Kótọ́nù yòǹgbò ànábì, Kánádà yòǹgbò níṣẹ́ ńlá. Ẹ̀yọ̀ gbógun ọmọ Rasulallah, ànábì o. Ànábì Rasulallah, Ya Rasulallahi, sallallahu alayka, Ya Rasulallahi, sallallahu alayka. Ayo pa Ànábì dada, Ya Rasulallahi. Ànábì Muhammadu Maulana Rasulallahi, sallallahu alayka, Ya Rasulallahi. Ayo fele ayati, ayo fili mamati, Sheikhu inda salati, la ilaha illa. Assalamu alayka ya Sheikhu inda salati kausi. Sheikhu salati ba wasaba, Sheikhu salati ba wasaba. Alufa salati kékeré, Alufa salati kékeré. Sheikhu salati ba wasaba, Sheikhu salati ba wasaba. Ànábì Muhammad bá kéré mi, Sheikhu salati ba wasaba. Ànábì Muhammad bá wasaba, Sheikhu salati ba wasaba. Ṣé ànábì Muhammad kékeré kọ́? Sheikhu salati ba wasaba. Ànábì Muhammad bá kéré mi, Sheikhu salati ba wasaba. Bóyá la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
الله لا إله إلا الله لا إله إلا الله لا إله اللهم صل وسلم ويا جاودادا على سيدنا محمد آمين صلاة تعذب بها إلي العبادة والحسنات وتنكي بها قلبي من جميع الظلمات آمين وترحمني بها في الحياة أبولوا وفي الممات يا رب العالمين محمد رسول الله صلى الله عليه وسلم على كون يا محمد رسول الله صلى الله عليه كتا وسلم جولو كدا محمد رسول الله صلى الله عليه وسلم. You're listening to mp3.manijatv.ng. Stay locked in.